yìí ni a pè ní olùdásílẹ̀ Fuji. Ètò tí a gbé kalẹ̀ fún olólùfẹ́ yín, ìgbani ààrẹ Dr. Sikiru Ayinde, Ọlá fún wọn nínú Agbájé Lọlá Ọlọ́ládé Balógun Barusati MFR. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti interview sẹ́yìn tó bá wọn lògbà tí wọ́n dẹ̀ mọ ìbẹ̀rẹ̀ wọn, tí wọ́n mọ ìbẹ̀rẹ̀ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ kó tó di nǹkan tí wọ́n mọ̀ ń ṣe tí gbogbo ayé fi mọ̀ wọ́n. Àtàwọn tó jẹ́ pé bíi socialite náà tí wọ́n bá wọn lògbà àti interview bàbá wa Àdìsá Òsìẹ́fà, bàbá wa Àdìsá Onífádé, bàbá wa Wáíkẹ́ Àjàó, even Dadi Jókì tó tiẹ̀ tún kọ́ Galala, òun náà ti bá wa dá sí. Àwọn oníwèrè kọ̀ọ̀kan wọ́n ti bá wa dá sí. Bàbá Wíkẹ́ Àdìsá, bàbá Lọ́bà Tíìs Lágérígé, àwọn èèyàn pọ̀, even wọ́n pọ̀ lóríṣiríṣi táàtì ẹ̀ bàbá wa Mọ̀ńsọ̀ Onífúre, bàbá wa Yásọlá Yádéjì, àwọn èèyàn ti pọ̀ gan lóríṣiríṣi. Àtàwọn interview ní 2 weeks ago tó jẹ́ wípé ó ti ẹ̀wà pa kanba ètò ẹ pé èèyàn ńlá ni wọ́n tí àyíkáto náà ni bàbá wa Kọ̀lítí Àyìnlá ní tí wọ́n ti jẹ́ kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ Fuji mọ̀ wípé Alhaji Sikiru Ayinde Barista pé tí ìjà bá dé ni kíní pé ìjà ló dé lórídòwe pé Sikiru Ayinde ló kọ́kọ́ dá Fuji ẹ̀ sí. Àwọn la interview ní 2 weeks ago. But àwọn èèyàn ẹ má bínú sá, ó ti yẹ kí á ti tábí ẹ̀yìn náà ti pẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà lójú kíní wa níbi ta kọ́ sí, but a lot of people ló kí kọ́ni àdẹ̀mọ́ pẹ́ yìí náà tilé tilé ní. So ló ń jẹ́ ká sọ wípé kẹ́ máa bá wa fún àwọn ará ta láyè nìkan nígbà tí producer fún contact rẹ̀. A máa ju yìí ṣe ìmọ̀ ìdí ahọ́. A máa ju yìí ṣe ìmọ̀ ìdí ahọ́. Ìrìkì ni ò jẹun gbádùn òbí tó gbọ́ káká. Ṣé kí o máa jẹun gbádùn lọ́rọ̀ òun ni? Ọmọ agbájẹ́ ta láàrin láyé ẹ̀yẹ́ ìbálẹ̀ o. Àjọ bẹ̀rẹ̀ kékeré mi. Lójú olówó ni mo ṣe lè yàrá àjọ dúró sí. Aláwòrán ló ṣe ń tó fún bá mi. Àmọ́ kò sẹ́ni tí ó máa máa ní fún ọ. Ìkópa yìí lè ṣe kí lù ú lọ. Ẹ jọ kó ẹ ò dá àárín náà. Olójú ẹ̀rá ká tó ríra ká tó wọ ojú bàbá wa. Bàbá wa. Ìròyìn Àyìndé máa rí ìṣàkóso ṣọ́ta láti Àyìndé rí. Ìròyìn Àyìndé máa rí ìṣàkóso ní Àyìndé máa rí ìṣàmàgbájé láàrin ayẹyẹ kò ṣe ṣọ́ta láti Àyìndé rí. Àbíkájọ́ ọ̀dí ẹni bẹ̀rẹ̀ dáadáa tẹ sí kí ìrọ̀ Àyìndé ti borí ìyàn ọmọ Àyìndé o. Àyìndé wa kọ́ níbi ẹni ìdẹ́wó. A pè sí ní ẹni ìdẹ́kọ̀ sí ìròyìn Àyìndé rí ìbàrẹ̀ o. Ẹ ṣe gan ni bàbá wa. Ọ̀gbà yín náà Ọlọ́run jẹ́ kẹ pẹ́ fún wa. Ẹ máa pẹ́ àgbà yín á dalẹ̀. Torí gẹ́gẹ́ bí òwe ẹ̀yin bàbá wa náà ni pé ẹ máa ń sọ wípé ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Kò dàbí ẹni tó ṣẹ̀yìn bìkọ́ nínú tàn nínú àwọn tó jẹ́ pé wọ́n ṣojú wọ́n ṣe ẹ̀yìn inú wọn náà ni ẹ wà. Ó ti ẹ̀ka tí dábì yìí ti pẹ́ ta fi ń susúwájà ń susúwájà Ọlọ́run ti wá sọ pé òní ni ọjọ́ pé Ọlọ́run ọba kò dẹ̀ ní tí ìgbà yín lọ́wọ́ wa báyìí Ọlọ́run sí ìgbà yín. Mo fẹ́ jẹ́ kẹ bá wa sọ orúkọ yín fún gbogbo àwọn olólùfẹ́ Fuji torí gbogbo ibi tí wọ́n ti wò yín ẹsẹ̀ àkẹ́ tó sọ̀rọ̀ sà. Wọ́n bẹ́ẹ̀ ṣe wà lórí afẹ́rẹ́ ìsì wọ́n ń gbọ́ yín ní London, wọ́n ń gbọ́ yín ní America, wọ́n ń gbọ́ yín ní Canada, wọ́n ń gbọ́ yín ní Russia, wọ́n ń gbọ́ yín ní India, gbogbo ti àgbálá ayé pátápátá. Kódà wọ́n ń gbọ́ yín lálùjọ́ náà níbi tí ààrẹ Dr. Sikiru Ayinde Barista wà báyìí. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ọmọ agbájẹ́ lọ lásán láti ìgbàlẹ̀ o. Kò wá sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Tẹ bá lọ bá ààrẹ Dr. Sikiru Ayinde Barista náà tó ẹ máa sọ̀rọ̀ ń pa ọjọ́ òní yìí. Wọ́n yóò láti sọ káàkà mọ́ òtù gbogbo apáta láàrọ̀ dẹ̀gbẹ̀ ìsìlẹ̀kùn ó mọ̀ ṣẹ́ni tí ò ní ìrọ̀rùn. Nípa bí ìyá bí ikú ikú pàdé ìyá bí ìdí ìwàjà. Kíkiri Ayinde fi mí lẹ owó lọ́rùn náà ọ̀gbìn ní Alhaji Ayinde Kọmíṣọ́nà. Ṣé mo ń dúró ní sórí.
Ọdún wo gangan lẹ pàdé ààrẹ Dr. Sikiru Ayinde Barrister? Mo pàdé Barrister ní 1966. 1966 ní Ogunmokun láti jọ jíwèrè pàdé ara wa. So, ìgbà wọn wà ní Sọ́rẹ́mẹkún, òun wà ní Màṣẹ́wélé. Àwa pàdé ara wa. Wọ́n ní àwọn ayé iṣẹ́ mọ̀gá láti bàá nílá ti bẹ̀rẹ̀ káyé máa sọ pé ẹnìkan dá ẹnìkan ọ̀dá. Ọwá lọ àjọ ara wa lójú. Wọ́n la àjọ ara wa lóhùn. Àwọn agbẹ́ abọ́lẹ̀ agbẹ́ akọ́kọ́ lọ́rùn ni àwọn agbẹ́ abọ́lẹ̀ lógun okun àmẹ́jẹ̀jẹ̀ àwọn lè dìmọ́ra wa. Pẹ̀lú olùkọ́lẹ̀ lọ́wọ́ àwọn dìmọ́ra láti ìgbà náà láti máa jọ ń sọ rẹ̀. Ìgbà tó pàtó ìgbà tí mi kúrò ní Sọ́rẹ́mẹkún, òun náà kúrò ní Màṣẹ́wélé. Èmi lọ sí Ailérù, òun náà wá bọ́ sókè Ailérù. Àwa ti wà níbẹ̀. So nígbà tí báyìí ń bá lọ, àtọ̀pàlà máa ń tàn tẹ́lẹ̀. Kíláàdù Sikora ìjọba àti Sàlùjọ́ ká máa tán Grandslam. Grandslam torí pé gbogbo àwọn ọmọ ẹlẹ́rìn ọmọ onímọ́tò èyí bá Rísà náà wà. So àtọ̀pàlà máa ń tàn tẹ́lẹ̀, àwọn ló ń tọdún sí torí èrò ẹ̀yìn wọn ló ń tọdún sí Grandslam. Àtọ̀pàlà ìlà máa ń tàn ńláńlá la máa ń tàn. Kíláàdù Bàtísà ló mú àwọn ọlọ́pàá wa mú wa. Láyé olùpé ẹni tí ò bá ti tún náà kan lójú ẹ̀. Àwọn àgbà sínú sẹ́ẹ̀lì ni. Nígbà tí èrò pọ̀ lẹ́yìn Barrister. Nígbà tí ó ti pọ̀ bẹ́ẹ̀ ni. So àwa ní ìtòkó fún mi, Barrister ló kúrò káwá sí èsì ní ká máa lọ fún Grandslam náà ni. Gbogbo tí wàá fẹ́ ṣe láyé àkọ́kọ́ sọ fún mi ná. Nígbà yẹn gbogbo tí Barrister wàá fẹ́ ṣe láyé àkọ́kọ́ sọ fún mi ná. So ìgbà tí Ọlọ́dẹ gbàdúrà tèmi tí mi lọ sí Mẹ́ka 1969. Tí mo lọ sí Mẹ́ka, ó wá sílé mi ní Rélùwé 9, nọmba 9 Arrow Street níbi ní bàbá tèmi, níbẹ̀ ní bàbá tèmi. Ó wá síbẹ̀, wá sùn tèmi, oníkè ṣàdúrà fún náà, ọlọ́jọ́ kò lè lọ sí Mẹ́ka. So, ìgbà tí mo lọ tí mo máa fi dé àjọ bẹ́yàwó kan náà ni, ọ̀dọ́ ìwé sí Kúrúbàdé náà kọjá pé kinní kan, àjọ wọn bẹ́yàwó kan náà ni. Tó bá kọ́ Mílíkà mi láàbẹ̀ Mílíkà, olùkọ́ Àfíríkà dé àfihàn mi náà lórúkọ tó jẹ́ Mílíkà. Ìgbà tó bí Làdájì àti Nàìjíríà sáàkì. Ìgbà tó bí Kúrúrà àti Nàìjíríà sáàkì. Àjọ ìjà àjọ ìjà àjọ ìṣe bẹ́ẹ̀ ni nígbà tí ogun wá dé tó ń lọ sí ojú ogun. Mi wá wà nílé, mo ń ṣe Boy Scout. Kò ní fi ọjọ́ kẹrìndínlógún bí ọ̀sẹ̀ mi yàn torí báwọn náà lọ sámì ló máa jẹ́kẹ́ iná ọgbẹ́ tẹ̀lá sámì náà ẹ̀yìn náà ṣàgbọ́dọ̀ sí ti boy scout. So nínú ara wa bẹ́ẹ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ títí títa ajáǹjọ́ ṣe ni lókun gbà yẹn ló kọ́ ni pé mo rí wa yà láìlérò mo ní wa bí n pè mí o. Mi jẹ́ kí n ló dé kọmíṣánná sópa tó ti ilé olúwa ní. Àmúdá wá sí òǹkúra ọ̀pẹ́ lóye wa. Àwọn yìí yẹ lọ́sọ náà wọ́n pọ̀ lọ bí ìgbà tó ń bá ẹ̀ dúpẹ́. Ẹja tó wọlé wẹ́rẹ́ tó rè ṣe ẹ̀kùn tó tún dàrí ìdí òwò bẹ́ẹ̀ dúpẹ́ o. Mo bẹ́ẹ̀ dúpẹ́ o kọmíṣánná kò yìí. Ẹ sà ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè ọ̀rọ̀ kan bí tẹ́ dé yẹn. Gbogbo ògbà tẹ́ mọ ààrẹ Dr. Sikiru Ayinde Barrister yìí pẹ̀lú àwọn orin tẹ́ ń kọ̀ yìí. Ṣé bàbá yìí ṣó máa ń kọ̀ bó ṣó ní ibìkan tó ti máa ń lọ ṣe practice kó tó ti kó bòrìn jáde ni? Ọ̀gá rẹ̀ n tó pa Barrister tó lọ́n fi sọ ní bẹ́ẹ̀ ni pé akọ́lòlò ni. Ẹni tó lè fi lọ́gà rẹ̀ jíwó akọ́lòlò ni. Tó gbogbo ọ̀gá náà tó àbá fẹ́ pè jáwó, òun akọ́lòlò pé ní
mo reji pe pidi sile la tan gbara ba ni wa aju saya ba ni o aba ti ko la ye ma o aye la ba ma se o ai ba ji so mo ri e je ka na bi ojo kan lojo te no ko ti je o ta te le le o ko ni ti o wa o ni se gbe no mo mo lo ye o bi we do e wa po wa ma mo ba lo ko ma da yin lenu pe bawo la ko lolo Kele. Ko ko lo le lo so le di fuji. Hmm. Ko lo lo so ko lo le lo lo fun yi si lo so di fuji. Gbo awan ko bi e. Hmm. Wa la ko bi. Mi na ko ni ngba ti ko le la la oku. Iku lo ro yi ku se ka o ko le la la o lo so run o. Iya fo si e ku le le ogo ma so e o yi ro ju ti mo ko. But kini o da pe nti baba ti mari sa ti mu yen. Iru ko je na le yi na wa lo fun na ba n lo gbogbo wa la wa yi sibe gbogbo yin la wa yi pe mi ojo e le ojo de mi jo ti e lo se pe so ba jade ni Saturday wa n jomi jade yo Friday hmm o le po ju egun la lo nke igba le ni wa se so se ma di jade yo Friday wa wa jade Saturday hmm so no ba se ma ki awon agba to ba fe jade ba en to fi mu wa gbogbo an to ma fi to mu fun gbogbo wa ni pe to ba ma ki awon agba Hey, la la be la nu hey lo soronga ami mi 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 Anwo won leko fa ji na njo leko. Hmm. Ki je ba ji. Sai da kala igbade ala o. Fa ji ni. Fa ji na nku leko. Ya ma se le leko ati ke na nku loju. Hmm. Awa ko npa ju ko ni mo se. A ma se ju ale lati ma sura kan de jere na mo suru mi ya kon de je ri. Hmm. A jo ti ju le ni. Mo sura kan de yen. Hmm. Pa ku ba star. Pupo. Hmm. Wa o pa so fa ni gba pe family la won. Hmm. Pa desa lo mo lo sibe to tun lo ko ka beta. Hmm. Be ni suru ati lo mo lo sibe. Iye mo suru akode. Mo suru akade. Won se wa so pe mo suru akode si ni oba risa nu ri. En to je mo so so be ni pe ni gba ti anji were. Se mo pe awon ara ko kia o ni abioro. Hmm, be ni. Ya te ni mo suru akade. Hmm. Mo abioro wa ri mo suru akade pe a o mere mo mo ni ko were na to bo so record e. Bo se record e. Tu ori kwade lu zogba egbon kan de wa sikura nje barisa hmm lu na ba lu record ni ma ebe ko kan de ko barisa lu zaju hmm o la paraju hmm e la ni poju hmm ni na ti record o je ni ti o se record ba na sugbon sikiru sikiru ba ja de je npe olori kan o se ti e ri eh eh to la ki gba ta ke je o ni record barisa ti ta ti gbogbo wa lo hmm Kisi olon lupu ebu yamba, nisi olon soro, vimi zin soro yi, uri nwa ma fi ko. Hmm. Olon lupu loron soro, but u basi poni, basi olon ge uri nwa fi bi. Hmm. Ati ezi soro konba e baba wa, wani la ye nan. Pe di ba lita ba an lola an resuiti konba yi. Di sa to je pe govno mbo ni, pe ate ato biri e ronya po. Nima ta, nima ta njiwe ni ye, koti po ju. Hmm. Koti po, olon usi mu iba pula to je onu ni. Hmm. Ati ba ti o se ko fi ara la la la. Hmm. Ati di orun lo ti mu ko yan waye. Ko se ko bi se ko fi ara. Akololo lo yi pada ti fuji. O yi yan akololo yan lo di fuji. Lo yi itadun lo ba won to mi ni yan pe se be yan o ma ni. Wa mo be la jo wa. Ajo mo. Ati so lo lo ko ja mi. Ta yi n gba na. Hmm. O la ma ko le ma je la ti sin lo ma o nu ma ni progress gba ta wa London. Emi na lo re. Hmm. Pẹ̀lú Bari Ọlọ́tọ̀, èmi náà lọ́rẹ́ ẹ̀. Ṣùgbọ́n ṣe ọ̀gbẹ́ láti gbà náà, ọ̀rẹ́ mi ti ń bẹ lọ́wọ́ kọ́ ló ń jẹ́ kó ń rí alátakò. Tó máa takò tó máa lè búùsì iṣẹ́ tó ń ṣe yìí. Ó pè mí sí kọ̀rọ̀ pé Alhaji Kọmíṣọ́nà jẹ́ ká mọ búra wa mú náà. Ọ̀rọ̀ burúkú. Ṣé máa búra bá ọ̀nà báyìí búrọ́mù yá? Ṣé máa fi ṣeré bìtì jí Ah, ọ̀rẹ́ máa ṣe ọ̀rẹ́ máa fúra wá kí lábẹ́ sí. Ìgbà lọ́pọ̀ lẹ́pọ̀ tó gbé pé lórí mí bá ń sọ láti ìdó ara dòdò.
mo tun gbe ti ni adi dudu everybody dance to my music you are sicko very composer ba wa mu ni ododo olori ti e ba ma ni mi ke e o de ma yi yi ma da o mo pe ko lo yi yi we ba na ba da lo pe a e wo lo lori to ma ni mi ke
àwọn kárikásá àwọn àgbà tó yé àwọn agbálagbà tó dálágbà lọ́lágbára tẹ̀dúó tí nǹkan yí orí dínà máa wú pé àyìnbé orí tó pọ̀ tó tó mẹ́rin ìjẹmọ̀ ká ló lè ṣe ẹjọ́ ń dépìn ara wa ni ọlọ́run fún bàdé style lẹ́nu kọ jantí ẹ lè máa sọ ṣùgbọ́n àwọn ayé náà ló máa ń tọ̀yàn tó bá ti ní wípé mo sọ ìníjọ́ yẹn ẹjọ́ tó kú ọ̀rọ̀ tó mo sọ ni pé bá màbá wá fẹ́ ọ̀rẹ́ mi sílẹ̀ tẹ́yìn bá bẹ̀rẹ̀ tí wọ́n tẹ̀lé kó dáa kó dáa mi ẹ̀kọ́ ni wọ́n bá dúró tiẹ̀ a lè gbọ́rọ̀ tèmi ayé ti gbádùn ìṣúra ẹ̀dẹ̀ gbádùn ààrẹ bájọ́ olóòrùn bá ní kó ní jíra oníṣẹ́ ìwéṣẹ́ ọ̀gbẹ́ni arúsọlá ọ̀gbẹ́ni wọn tó sáfíjì wọn tó ṣe wíyí tó tún fáfíjì tó tún ṣe kílẹ̀ fún apẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ní nàìjíríà lọ sí orí dáńkù ọ náà ni orí dáńkù ọ ní ọjọ́ oṣù káàdì wọ pílẹ̀ ọ̀rẹ́ mi ò ṣìnà ẹgbẹ́ kan kọrin náà ni oríṣiríṣi oríṣiríṣi fọ́ọ̀mù oríṣiríṣi nínú gbogbo nǹkan pílánù yìí mẹ́ta láti ra tí mo fi ṣe nígbà tí mo pẹ̀lú gbogbo àbúrò ẹ̀ fi mo ra kiri yẹn láti wọ́n gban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 gb
ọkùnrin báyìí ilé máa yanu ni. Ọlọ́run wá ṣe ẹ̀yìn ní nǹkan kan ni ẹ kì í ṣe tó yẹ kó máa ń bí yàn ni tí ọ̀rọ̀ pọ̀pọ̀lọpọ̀ láàgbó pé orin náà lẹ́yìn náà ń kọ ẹlòmíà wá máa wá mv pé à pé ṣe bí ajọ́ ń kọ rí ni tó ẹ̀yìn tí ò fún yẹ. Wọ́n làwọn ọmọ ogun ìgbẹ́ máa pẹ́lú ẹni pé mi ọ̀gá wọn fún ọ̀gá ọlọ́run fọ́ sí ọ̀gá. Wà láì kúrò ẹ̀bá yí aṣọ nígbà ìdájọ́ wọṣọ safari yẹn tó máa rà ìgbìnára gbàdúrà kẹ̀kẹ́ ìgbìnára kẹ̀kẹ́ gbogbo máa ṣáàgò mọ́bílẹ̀tì ìgbìnára gbàdúrà mọ́tò tó ara mọ́tò fún mọ́tò gbogbo bíi mọ́rìsì ẹ̀ rọra kò sí iṣẹ́ ìkàkẹ́ kó wọ́dọ̀ fún mi ẹ̀jọ́ lọ fi ayé láyé láyé láti gbìyànjú akẹ́kọ̀ọ́lá ẹ̀jọ́ lọ pàtó wájú pé ìdókòwò wá ti búrú tó ti bú rẹ̀gẹ̀dẹ̀ tẹ̀mí padà sílẹ̀ ẹ̀kọ́ padà sílẹ̀ ẹ̀kọ́ arabic so ráyì kọ́ ni mọ́ ẹ̀kọ́ lọ́dẹ̀ bá sọ ọ̀gá nínú sẹ́dún ọlọ́gbà civil defense corps ní commandant bẹ́ẹ̀ ìjọba láyé ìgbàlẹ́wé máa lọ kọ́ ni bẹ́ẹ̀ sí padà ń jẹ́ so ọ̀rọ̀ síkàlẹ̀ ní máa sísá gbogbo ìgbà tẹ́ kò dẹ̀ ríra ẹ̀ bí ìgbéraga kan pé òun lòun tó yìí lè rọpò lẹ́yìn tó tẹ̀ ọ́ sí ẹ̀mọ̀ kó ń jẹ́ ẹ̀kẹ́ kan ṣíwájú ìjọba bá ń sọ ọmọ kó ń jẹ́ ẹ̀kọ́ ọ̀gbọ̀n náà lọ bá ní dá máa lọ sí ilé ní barat lóṣòdì ọmọ kó ń jẹ́ ẹ̀kẹ́ kan ẹjọ́ máa jẹ kúlíkúlí ní ayé tó láàyè kúlíkúlí púpọ̀ kó láàyè kúlíkúlí dẹ̀ kojú ẹ mọ màláì kò mọ pẹlú ọgbọ ogun mọ àmọ pàtó mi kú iṣá mo lọ bá mo sọ sí ó bọ wá ní báyìí olóṣùn àrùn ọlá àti ẹsìn ń bọ wá bẹẹ bàbá wa ajá igba wéré la sì ń sọ yìí ẹ má sì jẹ ká wá jọǹpù sí kínní àwọn èèyàn kọmẹǹtì lọgàn àwọn èèyàn ń gbádùn yín gan síríọsì àwọn èèyàn ń fún yín làdúrà gan síríọsì pé this man ẹ jẹ kí n ka kọmẹǹtì àwọn èèyàn kọ̀ọ̀kan this man loves him genuinely no doubt about it wọn ni really nífẹ̀ẹ́ wọn ni alajiz alaji yagide kọmíṣà is very down to earth man god bless you sir. láti kékeré náà ni pẹ̀lú ẹlẹ́ ẹ̀ ńlẹ́ débi ti bàjẹ́ náà nù nígbà tí a wà ní ògùn nígbà tí a jọ wà tá a máa ti mẹ́tọ́ bá lẹ̀ mí ìtajà mi sọmọ ọ̀dọ̀ òun mo ṣàkó ta kankan ọlọ́ ta tẹ̀lé ọlọ́sìn bẹ́ẹ̀kì ju àná náà. Àwọn táwọn tajà lójoojúmọ́ àwọn ìdáṣẹṣẹ gẹ́gẹ́ bá nígbà ìsìnkú kò ní í ṣe ọ máa ṣe fún ni. Onífowó ra sọ wọn máa ra fún ni kò ní fọwọ́ ra máa sọ wọn ní ọ̀rọ̀ kò lè obìnrin kò lè gbóbi láyé kó tó dájú. Wọ́n máa wọ́n máa ń pè wọ́n.
Àwọn olórin kan tí wọ́n ti ẹ̀ sí dáwọn bàbá bàbá gan, wọ́n ní wọ́n rí ògo yẹn lára bàrítà tí wọ́n gbà fún. Òní wọ́n ní wọ́n ní bàbá wa Yusuf Ọlátúnjí, inú wọn ní bàbá wa Amina Ìṣọ̀lá, wọ́n ní wọ́n rí ògo yẹn. Ilé lè sọ fún wa gbà yẹn gbà tí wọ́n gbé sí ìjà. Àwọn tó kọ́kọ́ rí ògo ni Esther Kọmaláwálé. Torí bàrítà lọ sọ́dọ̀ lọ kọ eré. Ó ní kájọ Sakara àbí ẹ̀. Sakara yẹn la fẹ́ máa jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìdókò àkáàlù nìkan gbà kan, ó dàbẹ̀ ni pé fújì rà fi wéré. Ìlúrin. Bàbá àwọn àwọn bẹ́ẹ̀ fi oṣù méjì. Ló fi ṣe ó wá tún mọ ju bàbá yẹn lọ. Bàrítà tún mọ ju ẹ́. Ó tún mọ bàbá yẹn lọ. Ẹ sàkà lọ. Bàbá tó gbà wá fún máa gbọ́ tàbí ìgbòdó ọ̀tá báyìí, àdúrà lè máa kọ ni. Ọ̀dọ̀ Bàrítà mo ti gbọ́ orin tí a kà kọ ìwò tóbi náà fi mọ̀. Bàbá náà ni ò bá kí n kọ ọmọ nídìí ohun. Ó ní ìyàwó ọkọ tó ga. Kíyà ní bàbá yẹn rán ayàwó ẹ̀ mọ́nùmúlé ẹ̀ wà gbọ́ ohun tó ṣẹlẹ̀. Nínú ọmọ kéwù bàbá yẹn yìí tó rájẹ́ yìí tó rẹwà tó tún bá fẹ́. Ilé ara ìbá yàrá ni láti inú dídí ilẹ̀ ẹlẹ́yà àti sọ̀rọ̀ sọ́mọ̀ lọ́rẹ̀ẹ́lẹ̀ létí bá dúró. Àdílé òní sáré yẹn òkè kan ń bẹ níbẹ̀ tó ń bóra lọ́dọọdún òtàṣírí lọ́dún kan. Ẹni bá lọ sókè lọ́rùn àyẹ̀rù kò ní sọ ọ̀kálẹ̀ ikú ó fi pa. Kò tọ́jọ́ kò sórí òlọ́jọ́ tí a rí pé wọ́n lọ sókè ìbúra. Ọmọ kéwù léwọ̀ ìjọ yẹn ló kọ́kọ́ síwájú lẹ́lẹ́ àbáàdì tẹ́lẹ̀ àlùfáà ń bọ̀ lẹ́yìn ilé àwọn òbí ìlú pèsè ọgbọ́n tó máa ń dá. Ó jẹ́ torí pẹ̀lú ìró ẹ̀ jẹ́ngẹ́lẹ́ ìbínú ló ń ké.
ibi tó ní láyé gbogbo aṣọ rẹ̀ ló bọ́ jagun so mọ́ ọmọ kéwu afa àṣàbùdà fọ́mọ ó fura ìyàwó ẹ ní ikùn ní tún bá dúró olùmọ̀lẹ́sà mo ti wá gbọ́ dáadáa bẹ́ẹ̀ tó ń gbẹ́pọ̀ nìkan ló wà nílé nínú wọn nínú pálọ̀ dagunjo pàtìsì ló wà ń kọrin ipò láti dìbò nígbàtí ara lórí ìlú náà ti ṣẹlẹ̀ kọ́tù. So pàtìsà tó bá ti gbọ́n kankan ti màní dábàá náà kí pàtìsà ti kéwu ó máa mọ́tò àyà fún ẹ lọ. Ọlọ́run oyè súnmọ̀ sí ní ìyọ̀ká ni wọ́n fi sọ̀rọ̀ nígbà tó kún yẹn pé ikú yóò bàjẹ́ kò bá jẹ́ mú ìrìn mẹ́ẹ̀ẹ́dógún lọ. Ó fi pàtìsà ilẹ̀ fún wa fún wa jẹ́ kó tẹ̀ fún wa ní nǹkan díẹ̀. Gba gbogbo òṣèré tó lé ọlọ́run ní kò tásìkò ó kò padà mọ́. Ojú bá kókò bá kú nígbà tí ó fi kú ó tó sọ pé ó lágbára. Èmi ẹ̀ ló lè wá ní gbà yẹn. Nǹkan tó promise yìí nìyẹn pé tó bá gbádùn owó ò ní ṣe é mọ́ òun àti yí sọ́dọ̀ ẹ bá máa fi ṣe àfà. Ó dá máa ṣe iṣẹ́ àfà ni pé iṣẹ́ àfà kéèkì mo máa yẹn àwa wúlò níjọ́ yẹn ó máa fi àdíṣe òun mo máa fi tú. Báwo ni pé àjálù máa ralẹ̀ sí wọ́n tẹ̀ ti fóun. Wàhálà pé lágbára ọlọ́run àti ọlọ́run fọ̀rọ̀ mọ́tò fọ́ mo sì kọ́lé fún ọ. Mo ń sunkún níjọ́ yẹn mo ń sunkún. Òtọ́ tún sọ fún mi tán tó pọ̀ táyà lè sọ síta ló sọ fún mi jọ yẹn. Mo sábà mi yáa fi barista. Ẹ̀yin lẹ́sẹ̀ mọ̀ pé ọlọ́ládé ọlá ń bí wọn nínú lọ́lọ́run ti kú fún díẹ̀ fún. Gbàdísá àti mo sọ níjọ́ tá a fẹ́ ṣe mítìn dábẹ́ paríjà lọ́bẹ̀ paríjà wà sí ọ̀nà ìdíbọ̀lẹ̀ sáyẹ̀ òṣùpá mo wà ń bẹ̀. Mo ṣe ìdílàmúlẹ̀ láti kọ́ọ̀sì kan ni ó dẹ̀ ní wọlé amọ̀kan ní kí wọ́n wọlé oní kíní jẹ́bẹ̀ àìdí kọmíṣọ́nà. Àwọn plan tí màá fún jù nìyí àwọn orílẹ̀-èdè owó lé nìyí kẹ́ẹ̀bá tí màá ìdí kọmíṣọ́nà yẹn mẹ́ni kankan nìyẹn. Olúgbòmí sókè ìpínjọ náà. So ó tẹ̀ mi ò tiẹ̀ lè gbàgbé ẹ̀. Àwa àmọ kọ́ńtà tàjọ jẹ́gbẹ́ náà àmọ ìwé máa síwájú ara ẹni yẹn máa sún ara wọn náà. Bẹ́ẹ̀ni máa ń sọ ọlọ́run pín owó ọlọ́run tó gbogbo ẹ̀ iná ẹkún lẹ́sẹ̀ ta ọlọ́run máa ń kó gbogbo nǹkan ni bó ṣe ń pín lójú pín. So àwa ti wà ń bẹ̀ àti ń jí wílé pọ̀lẹ́tì náà wà ní èbútú mẹ́ta jẹ́lá kọ́lé ti wà ní èbútú mẹ́ta tó ń lọ jí wílé. Máa gbé lè tàwa ti dunlẹ̀ ní mo ṣe ọ̀daràn dáadáa. Tí ó sí ọmọ náà tó lè jọ ṣe. Kò sí kó dà lẹ́kùn. Nígbà tó ń lé ọ̀dà wọn ni àǹtí fáàdì kú ọ̀dùn ọba gbèrè náà ní kí wàá ta àmọ̀gbà ṣèkò. Ló ṣe lọ lẹ́kùn náà. Ìgbà tó wá lẹ́kùn níbi kọmpitíṣàn kòkákòlà yẹn. Àpò bàdí sàn síbẹ̀ kó yá. Àwọn gbogbo amadu ọmọdé wọn máa ti fáàdì ní oṣù pé nígbà ìjọ nígbà tó rìn mí lọ́kà sí ló fún wọn náà. Oṣù mú kó ká kó là ẹ̀ mú kó ká kó là. Bí ìtẹ̀lẹ́ fẹ́ẹ́ lọ sí ọ̀ mú kó ká gbé ìyọ́ bí wàá ní. Ìbọn dún ta gbègbè. Gbogbo àwọn tó gbàgbé gbogbo àwọn tí wọ́n ẹ̀ wọ́n ojú gbàgbà ṣe é bàá di. Wọ́n gbà wọn adé òun bẹ ọ̀la ìgbà adé ìṣeré ọmọ. Ewé àdáàlà àgbà lórí alágànníwọ̀ yìí ti. Wọ́n tún àti wọ́n bá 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 tún à
Kini ba olu se ri lara won pe ki lo mo kunrin igbede yi to fu wa dalẹ la mo ba se o pe gba yen ani pe won go apala be sakara wa awon juro wa awon to je pe kini wa baba wa Yusuf Olatuji iru awon baba wa Haruna Isola iru awon baba wa se se o pe gba to jade won ni won gba towo tese ni kini impression awon baba baba yi gba yen Ele não se envolve. Eu não sei se você está fazendo isso. Eu não sei se você está fazendo isso.
obodi wo kankan center mo obodi ko awon mama mi mama mi agba na mo wu ile mi yo jai ma kuya olori ri oru e ma ma jan se ko o tiki o la ko awon jo se pa na pe tiki re wow pa we le le na be be hmm wa be gbogbo àwọn onítàkàrà ẹ máa sọ pé ẹjọ́ máa jẹ́ pọ́pẹ́ ní ẹ́túnmọ́ wa o ẹjọ́ máa ẹjọ́ túnmọ́ wa o àwọn ajú ní o lè gbọ́rọ̀ ní kó máa kọ kò tí èdè tó máa gbọ́jú ní kọ ìpọ̀jù fún barista ọlọ́mọ ọpọlọ yẹn pọ̀ jù o káwọ́ méjì mo jàṣẹ mẹ́lẹ̀ fún tuale tuale ẹgbọ́n máa wo pé títí gbogbo ìgbàlẹ̀ yìí náà máa wo pé ọ̀gbẹ́ ni a kó lòdò yìí torí ọlọ́ o ṣe tó mọ̀jì ọlọ́run ṣàwọ́lá ń dẹ́gbọ́n máa ń fórí jù lásìkò àwọn ọmọ mi àbẹ̀tù mi àbẹ̀tù gbọ́ngàn kan máa yẹ bàbá wa tó tẹ̀ ń ṣẹlẹ̀ gan dìtìn kí lẹ́yìn lè sọ nípa ìran rírí wọn tó bá rí ìran bá yìí pé kì wọ́n ní nǹkan tó èyàn bá sì ní tí barista bá kì mọ́ yàn tọ́jọ́ kò ní tó sì. Èyí tí mo rí pẹ̀lú rẹ̀ ni pé ọmọ tó bá jẹ́ bá ṣe bí aláṣẹ bí ó máa ní kún fáyẹ̀kún lẹ́nu. Báyìí bí barista ọ̀nà àyẹ̀wò náírà ní. Ilé máa sọ ẹ́dúdú afẹ́fẹ́. Bẹ́ẹ̀ni. Ọlọ́mọ sì kẹ́ẹ̀fù tó bá ń sọ̀rọ̀ fún báyìí mọ́ ń bẹ̀ ni pé. Wọ́n máa ń kó ẹ̀pọ̀ ìwé bẹ́ẹ̀ sọ fún mi. Lọ́rọ̀ máa bá ẹgbẹ́ ti gbọ́ mọ̀ wọ́n rí kò sí pọ́bẹ̀lú. Ìjọ kó lẹ́ kó gbọ́ jù. Ó mọ̀ pé yìí náà lẹ nífẹ̀ẹ́ ó mọ̀ pé ọ̀hún tọ́. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀ ẹ̀bí. Ìfẹ́ ìfẹ́ ọ̀hún tọ́. Ìjọba ìjọba kan ń gbà mí máa gbé jákè máa gbà jákè jẹ máa gbà jákè jẹ máa kú sọ àgbà yàgẹ̀ tẹ̀tọ́ àwọ̀ ọmọ àgbàdo máa kò sọ́run ìfẹ́ yẹn ti pọ̀ ní ọmọkùnrin onífẹ̀ẹ́ jù nígbà tó bẹ́ kì mí ń jọba kan kì í kì mí sẹ́gbẹ́ yẹn ẹ̀ ìgbọ́n ẹ̀kọ́ tó kì mí sí púpọ̀ náà kì í kì mí níjọ́ tó máa kì mí ló bá kì mí ọmọ ẹ̀kọ́ sọ ńlá ní ó ní mo fọ́ lọ́ngbúra ọ̀rẹ́ mi gidi ní àfihàn fún yìí wà lọ́wọ́ mi tó kì í kì mí gbọ́n pé ọmọ ìyá ló ti fẹ́ràn jù wọ́n ọlọ́gbọ̀n ọ̀rọ̀ balẹ̀ ọ̀ṣẹ́ sọ èmi mo jẹ́ kọ́ mọ̀ mo sọ fún ọ nípún fún jìgbẹ́ balẹ̀ sàìtì òun náà ni o ní mo tán mo níjọ́ kí ní mo mọ̀ o èmi ni mo lọ́ra jẹ fún nínú sẹ́ẹ̀lì o pẹ̀lú ẹni mi lẹ́yìn ojogún ìgbésọ̀gbẹ́ ká yá ìtò báwọn ti ṣe bẹ́ẹ̀ ẹni àgbà ẹ̀ mọ́kàtí ìjọ́jú mi oṣù olùkọ́kọ́ lọ mọ́kà ó ní alẹ́ àjì ìjọ bá wà dé ibẹ̀ láti ibi iṣẹ́ wọn bá wà dé ibẹ̀ èmi ló bá ń gbé aláṣẹ tó bá wà dé ibẹ̀ torí ẹ̀jẹ̀ ìṣẹ́ láti mọ́kà ní. ẹni mọ́kà ní tó mi aláàjì. aláàjì bẹ́ẹ̀ ni yín gbà yẹn pé yọ̀ ọ́ aláàjì. agbẹjọ́ mọ́kà fi aláàjì yí pọ̀ jù àmàyà wọn ìjàdàmà náà agbójẹmẹmẹ fún àkàkọ̀ àfúnwà. A sọ wípé IPO tó tì wọ́n mọ́lé ń gbà yẹn náà tó wà ní ìjáde kéèsì wọn ó ní bàbá wa Muritala Gbadeyanka MITV. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ àwọn ọlọ́pàá ń gbà yẹn tó wà ní ìjáde kéèsì yẹn. Ẹlọ́pàá ọlọ́pàá ní níkà. Ṣé wàá nílé ayé yìí báyìí pé. Wọ́n á rẹ kọjá díẹ̀. Wow! Wow! Bàdé sá mọ mo sìkà kọ́ street ń gbà yẹn. Ẹnu máa lọ ra fún máa lọ ra ní post office. Ọmọ ti lọ ra pàdé àṣà nígbà ni. Máa dún bí sẹ́ẹ̀lì báyìí o máa mú tán. Máa pàṣẹ àrùn lọ́wọ́ ẹ̀ àmúlò yìí. A máa ná òun mọ kankan pa kínní yìí. Mi ò mọ kankan pọ̀ ọ̀rọ̀ ikú yìí. Ní ọjọ́ ìbò wá di statement náà.
ti loruko ọtọ lokiki wa la ni. Amọ to nba wa ni nba na ni problem. Amọ na lo je na ma gba we le na gba permit. Na na je na ma gba permit. Na je na ma ton lo. Hmm.
lẹ́jẹ̀ funfun ni ṣùgbọ́n ó lẹ kìí gbá wẹ̀ láì ọlọ́run lè bẹ́ẹ̀ bí wọ́n nípa nǹkan tẹ́ sọ yìí ọlọ́run ti rárá gbogbo nǹkan tó ń ṣe ti jù bẹ́ẹ̀ lọ ṣẹ́gbẹ́lẹ́ ńkùránà sọ wáwẹ́ tí ò bá lè gba àwẹ̀ kó máa bọ́yàn àṣínáwẹ̀ àti òṣìláwẹ̀ láti sá ń bọ́yàn àṣínáwẹ̀ àti kò ṣàṣàkà nínú ṣàkà ló ń bọ́yàn lówó ẹjọ́ àlọ́ ni mọ́tò rẹ̀ jẹ́jẹ́ náà àlọ́ ni mọ́tò ìgbésí àmẹ́ta lọ ó sì yọ pé mọ́tò tó mẹ́ta láti mẹ́la bẹ́ẹ̀ ni ó yẹ kó nílé lájà ó yẹ kó nílé lẹ́kí ó yẹ kó ní ní kò yìí kò kó kò tí ẹ̀ kápẹ́. gbogbo ètò gbogbo ètò yìí náà ó ṣe bá kàn ó dùgbà tó fi tọrọ náà nù. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi sọ̀kan ní tó kọ́ fún mi òṣìṣẹ́ ló dá pẹ́pẹ́ nílùú akún bẹ́ẹ̀ mẹ́ta tó kún náà nù mẹ́ta tó kún méjì tó kún mẹ́ta náà nù kún bẹ́ẹ̀ sọ tílẹ̀ ní kò tẹ́ ká tajé nǹkan báyìí n Máṣúrú láti dàrú níbẹ̀. Bàbá wa, èèyàn kan ń tẹ kinní sí ojú àtẹ̀jíṣẹ́ tó tẹ̀ sí wá ń tì yìí lójú ó tẹ̀ sójú WhatsApp kinní wa. Ó dẹ̀ fi tẹ̀ lemọ́lemọ́lemọ́ tá a bá bẹ́ Ádàbí pé kinní. Wọ́n ní ẹ̀yìn tẹ súnmọ́ rẹ̀ Dr. Sikiru Àìdébàdí Tàtólè tẹ́ẹ̀dẹ̀ mọ́ ìbẹ̀rẹ̀ tẹ́ẹ̀dẹ̀ fúwa bẹ́ẹ̀ náà bá òpin. Pẹ́sà tí wọ́n kọ́kọ́ sọ jáde pé Bàrísà kan ló dákú jì sílẹ̀ pé báwo ló ṣe rí lára yín. Àmójà náà ni ìmọ̀ mo lọ jà mẹ́ ìmọ̀ mo lọ jà mọ́ jà tẹ́lẹ̀ ló jà gbogbo gbogbo abẹ́rẹ́ tó mọ́ ní kò sí ọ̀dọ́jọ́ Bàrísà ni. Bàbá ìwọ pé ọgbà tó ń gbọ́ tó rúgbà àti kọmíṣánná ni àti kọmíṣánná ẹ̀ náà bá jiyàn ra o. Wọ́n ní ẹgbẹ́ lọ fẹ́ ìwádìí mi wáṣíù gbà o. Ọmọ wa ni wáṣíù náà kí ni wáṣíù rẹ̀ aṣọ ń pa fún Fuji. Màmá tó dàgbà tó bá tó dé náà lọ́dọ̀ náà ló wá fi hàn mọ́. Àpáta àjọ ń ṣe wọ́n dájọ́ ṣe. Ṣé ní kìlíọ̀nù àti ṣe flag dáńtà kìlíọ̀nù àti ṣọ́ àti ìjú ìpínlẹ̀ Bàrísà kí n kọ́ láti ń kọ́ flag. Ká tó dá sáré láti láyé ọ̀dà. Ṣé pé kò fẹ́ sí tọ́ fújì gbẹnu ẹ̀ nínú gbogbo àwọ̀ ẹ̀yìn náà lẹ lè sọ. Bó ṣe wọ sídíò èmi ni mo lè sọ bó ṣe jáde bó ṣe àkọ́kọ́ tọ́ àwọn kan tó lọ́wọ́ jáde lọ́nà mẹ́ta ni wọ́n ẹ̀mọ ẹ̀fọ́ láyé nká sànáàdì ohun dáná lápọ̀tà náà yàjú. Gbogbo èèyàn mọ́ mi mo bẹ̀yìn ìyẹn pé tí ilẹ̀ láti bọ́ láàbà rí wa. Àjòsánà bá rè o abátìkù láyé ìmọ̀ ayé làbá mọ̀ ṣe àgbà kìí ṣe é ká àti ọjọ́ kan lọ́jọ́ tẹ ẹnu ó kọ́ di jẹun látẹ̀lẹ̀ ẹsẹ̀ ó kọ́ ọ̀rìn kì í ṣọwọ́ ó yìí ṣe é gbé. Lọ́pọ̀tẹ̀ 3 minutes ni wọ́n ti pa pépà kékeré báyà wọ́n ya fọ́tò ẹ̀ síbẹ̀ lọ́sọ̀ síbẹ̀. Lọ́pọ̀tẹ̀ ajáde báyìí olùdó mẹ́wàá sí gbọ́dọ̀ lọ́pọ̀ Tọ́tọ́lọ wájú mi. Àwọn akẹ́kọ̀ọ́ ti fọ́ọ̀sì ọ̀dà àwọn òsì ìtàn dípò táwọn àní tọ́tọ́lọ wájú mi. Ó gba àwọn tó kọ́ sí àwọn bàbá àtàn ní Adé tí wọ́n ò fi ẹ̀sí ìtàn. Ibo lorin ti wa to lẹyin in fact ni bayi kan bayi so ko ba ma ri bayi ko ba ti to ju mi ma se o to ju mi ngba mo ko afa ko fans club na e won na ko fans club ba leta jo wa la ja je commissioner lati lieutenant ni ajiri bayi sa allah akbar baba wa ni personal assistant bayi sa baba wa na emi fi je yin bayi pe atiko ti to ti olorun ba ti ran ti yin kẹ́rí gbogbo àwọn tá à ń ṣe kínní ìmísí Bàrísà la fi ń ṣe. tẹ bá wo ó ti yẹ ká ti gbé yín wá ti pẹ́ sórí ètò yìí. wọ́n fi ń da yín lójú.
sí orúkọ gbogbo àwọn olólùfẹ́ tó ní ṣe pẹ̀lú ààrẹ dr sikiru ayinde barista káàkiri àgbáláyé bá àti ẹ̀ lè ṣe 100% tán àṣírí yìí sì pé bàbá kú àtúrọ́lìsì bàbá wa náà kọ̀ létí nígbà tí wọ́n ti sọ pé barista ló dákú díẹ̀ sílẹ̀ àtúnṣọ náà pé kiri ṣẹ́rí ẹ̀yin bàbá yìí ọlọ́run sì gbà yín lọ́wọ́ wa ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ̀yin náà ò sí bẹ̀ mọ́ a lè gbọ́ gbogbo orú ìtàn yìí gbogbo iṣẹ́ tẹ fi àárọ̀ ọjọ́ ṣe lọ́dọ̀ má jẹ́ kí wọ́n yí padà torí wọ́n ti fẹ́ yí ìtàn barista padà ọlọ́run ọba ni ò jẹ́ ẹ̀ kò ṣe ti máa àti kan níbi ó lẹ́yìn tí ó gbà tẹ́lẹ̀ ti gbà àwọn tó ń gbà náà ṣe ẹ̀rùpá náà ṣe ẹ̀rùpá náà gbà àwọn tó ń gbà náà ti padà wá gbà ní mo ń jẹ́ bóyá wọn kò ṣiṣẹ́ nígbà tí mo ti wá. Bàbá àwọn èèyàn bí ẹ̀sìn sọ́ńbì láti ká sẹ́ǹdì account number yín àti kíní wọ́n ti ń sọ lóríṣiríṣi irú please send his account number ọlá mi bọ́ sípò ọmọ akin kọ́rúkọ ẹ sílẹ̀ àbí rẹ kọ́rúkọ ẹ sílẹ̀ lẹ́yìn kíní ni agbára ọlọ́run àwọn èèyàn ti sọ pé ká place account number yín sí ibí yìí ṣẹ́rí inú wá dùn àdẹ̀mọ aráàlú ràǹdí yín ọlọ́run ti ṣẹ́rí ọ̀rẹ́ yín ti rántí yín báyìí. Wọ́n ti rántí yín báyìí, nǹkan tá a máa ṣe ni pé tá a bá place àbí kan fẹ́ mi ò ní fẹ́ place àkáǹtì yín sórí bíi bọ́tẹ́ bá ń lọ tá a bá ti yín tábìlì yín sọ́nsìn ẹ máa sọ nọ́mbà yín tó dàpẹ́ tó bá fẹ́ ṣe anything fún yín wọ́n á máa pè yín lẹ́yìn ètò wọ́n á máa pè yín a máa pín ni màá sọ fáwọn àdúgbò ìṣe ẹ pín nọmba wa bàbá wa ayíǹde kọmíṣánná sójú fọnrán so that káwọn èèyàn lè máa bá wọn sọ̀rọ̀ direct tó máa di pé kíní torí ilé ayé yìí ṣẹ́rí ẹwà lára àwọn tó jìyà kíní torí mb ààrẹ dr sikiru ayíǹde barista inú mímọ́ lẹ́bi ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe ṣẹ́rí àwa náà tá a dẹ̀ wá ń bì yìí nǹkan tá a gbé dání náà ni pé legacy barista tó ti pé kò ní parun ara legacy yẹn gangan òun náà dẹ̀ wá ní ẹ̀yìn náà jẹ́ ara legacy náà lẹ́jẹ́ ṣẹ́rí kò sí onífúnjì kankan ó ṣe ṣe nǹkan fún yìí nǹkan tó bá jẹ́ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe ni tí wọ́n mọ orísun kínní ni kò yẹ kí irú yín kẹ́ ẹ wà lásìkò báyìí kí orí iṣẹ́ wa máa di pé kiri kí wọ́n máa wá rántí yín. torí gbogbo ibi tí orísun ibi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu gbogbo orú nǹkan tó dẹ̀ máa ń bí àwa nínú lélẹ̀ yìí. bìkọ́ sẹ́yìn ò bá jìyà òun lẹ sọ pé jọ́ tẹ́ ti ń tan àtùpà tẹ́ ti ń tan láńtà níbo ni wọ́n wà ò jì bí ọ̀pọ̀lọpọ̀ wọn. ọ̀pọ̀lọpọ̀ wọn kàn ń kọ orin yìí ni wọ́n ò mọ ìpìlẹ̀ tẹ orin bí àǹkọ́ ta máa ṣe náà lélẹ̀ yìí bàbá wa. ẹ ẹ ẹ jẹ́ iṣẹ́ ọ̀rọ̀ kan sá. ok. bẹ́ẹ̀ ìṣẹ́kọ̀ náà ti máa ń sá ní ìgbà tó lọ sí Èkó ó wá ní pàkájà ni àwa oníkàpá aṣọ òbúra la máa pàkájà àwa dàbúra oníwàkà wà mí gbàmọ́ ṣe nìyẹn àwa ti bẹ́ẹ̀ àti jọ́ bẹ́ẹ̀ jọ́bẹ́jì ó kàn lọ́pọ̀ mẹ́mọ́ ọ̀kan bọ́ kan tuntun alẹ̀ tí kí òun là wá lójú lábí wọn kò bá ṣe kòtò. aláwọ̀ àkàbà àtàwọn àjàbọ́ra ti tàn ará Èkó. aláwọ̀ àkàbà àbámà kàtíkè mi. láwọn àlùkò àtàwọn ìṣe wọn máa ń kàtí kò sójú wọn kẹ́kọ̀ọ́ lójú wọn. bàbá wa kí ni ìṣe ẹ̀tí wá pọ̀ jù àwọn èèyàn ní captain account number yín ni ò mọ bọ́ yẹ lè pé fún wa. sódà kọ́ lè pin ẹ̀ ẹjọ́ ẹ farabalẹ̀ pé dáadáa sódà ká pin ẹ̀ sójú fọ́nrán. 10 11 5 7 0 6 0 báńkì wo ni. zenith bank. ẹjọ́ orúkọ olówó àbẹ̀ kó má lọ já torúkọ mi káwọn èèyàn lè. ojútáyé communication. ojútáyé communication. yẹ́n sá. ojútáyé communication wọ́n máa pín ní ẹ̀ ń sìn
lágbára ọlọ́run àwọn èèyàn ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí àláàfin nísìnyí yìí ọlọ́run ọba kò ní gbàgbé yín. Àní mo dúpẹ́ sá. Zenith Bank ilẹ̀ pé. Zenith Bank. Zenith ni Zenith ni Zenith ni ẹ ṣáà jẹ́ kí wọ́n pin ẹ̀ báyìí ná ẹ fún wa ní ìṣẹ́jú kan bàbá wa ẹ jẹ́ kí wọ́n pin àkáǹtì mi sójú fọ́nrán. Pin admin ẹ má ṣe kọ o Zenith Bank ojútáyé communication. Ẹyin èèyàn wa ẹ jọ nítorí ọlọ́run àsìkò tí a lè ṣe àsìkò tí a fẹ́ gbìyànjú gbogbo nǹkan tá a bá lè ṣe fún bàbá bàbá yìí ẹ jẹ́ ká ṣe kì í ṣerú bàbá wa yìí ló yẹ kí wọ́n wà kí wọ́n máa lo mọ́tò kò pọ́síbù ẹ jẹ́ ká rí i pé tí ààrẹ dr sikiru ayíǹde barista tí wọ́n bá wà láyé kò sí ni a máa ṣe jù báyìí lọ fún barista. Kí gbogbo àwa wọ́n dẹ̀ ní barista promise àwọn tí wọ́n jọ sùkú kan pé fún ara mọ́tò fún wọn. Wọ́n dẹ̀ ní pé ẹni tó bá ṣojú kò dàbí ẹni sẹ́yìn bàbá yìí ṣojú wọ́n dẹ̀ tún dúró wọ́n tún sẹ́yìn wọn ò envy ààrẹ dr sikiru ayíǹde barista. Mo jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ ní gbogbo wa dá tá a dá fún bàbá yìí ó níye nǹkan tó máa jẹ́ ní ìgbésí ayé bàbá yìí. Tó ní nǹkan tó máa jẹ́ ní ìgbésí ayé bàbá yìí. Àwa náà dẹ̀ fi ń da yín lójú. Ọ̀kíáfọ̀ a ní ẹgbẹ́ kan tí à ń pè ní OGM. OGM olùdásílẹ̀ Fuji Gold Membership. Olùdásílẹ̀ Fuji Gold Membership. Ní agbára ọlọ́run bàbá wa èmi fẹ́ fi da yín lójú ní orúkọ gbogbo àwọn olùdásílẹ̀ Fuji Gold Membership àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ààrẹ dr sikiru ayíǹde barista ní oṣooṣù ní agbára ọlọ́run ó kéré jù àmàmà fún yín ní 53,000. Oúnjẹ lágbára ọlọ́run ní agbára ọlọ́run bàbá wa ẹ̀ nídìí àti ẹ̀ṣàṣìkú ní oṣooṣù ní orúkọ gbogbo olólùfẹ́ ààrẹ dr sikiru ayíǹde barista bàbá wa ẹ̀ sùúrù ẹ̀ nídìí àṣìkú oúnjẹ ọmọ ni ọlọ́run dẹ̀ ní jẹ́ kòkòrò lẹ́nu yín. Oúnjẹ ọmọ ẹ ti sọ ẹni barista tí ò sí láyé mọ́ ló fi ìyà jẹ yín báyìí. Ẹ sọ bẹ́ẹ̀ pé barista tí ò sí láyé mọ́ òun ló ń fi ìyà jẹ yín báyìí. Ní orúkọ gbogbo àwọn ẹgbẹ́ tí mo sọ yìí OGM olùdásílẹ̀ Fuji Gold Membership láti òní lọ tá a bá ti parí ètò producer wa ó máa fẹ́ 50,000 naira tóṣù yìí á ti pọ̀ sí ní owó ní agbára ọlọ́run ẹ ti jìyà nínú kínní yìí. Ṣé a ti sọ fún yín ṣe táwọn onífúnjì tí wọn ò bá mọ irú yín ọmọ tẹ bímọ kò wá sí ọmọ tẹ wá bí ju àwa yìí náà lọ. Ó ti gbọ́ nǹkan bá bí ń ṣọmọ fún ààrẹ dr sikiru ayíǹde barista lójú wọn ní ẹ̀yìn wọn gbogbo ẹ̀ náà la máa fi ṣọmọ fún yín. Bàbá ẹ má tukú mọ́ ní agbára ọlọ́run ẹ̀yìn náà ti dá mi tútù síwájú dandan ni kẹ́ ẹ tẹ́lẹ̀ tútù. Torí a rí i pé ìfẹ́ tọkàntọkàn ìfẹ́ tó dénú òun lẹni sí ààrẹ dr sikiru ayíǹde barista. Ìfẹ́ tọkàntọkàn ìfẹ́ tó dénú. Ìkọ̀kan tí mo dúró ẹni pé mo kàn rí nùrù lásán. Sùpò wọlé náà ń pè mí. Ẹ ń pè mí nínú sùpò náà láti ẹ. Tádó sọ fún mi ìbámu kúkú wá báyìí ya. Ọ̀rẹ́ ẹ ti kú bọ̀ tí ẹ̀hún ẹ̀ fi ń ṣe gbéyàwó mọ́sí báyìí. Bíbá ni màmá dé bá ń kọ́ ní báyìí ní kúkú ọ̀rí màmá ké ni. Màmá sunkún ni màmá sunkún ni. Èmi ní ikú èmi náà fi kú ẹ̀ dá lóró. Èmi náà fi dá lóró. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ báyìí lágbára ọlọ́run. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ ní agbára ọlọ́run. Ẹ jẹ́ ká tú síwájú díẹ̀ bàbá wa. Nígbà wo lẹ bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀? Ní síta sọ̀rọ̀ kọ́yìn. Yẹ́ ẹ tẹ sọ̀rọ̀ kọ́yìn kó tó di pé ọlọ́jọ́ kó tó di pọ́n kó dà. Nígbà tó wà ní Sùúrù Lílè lọ́sibítù, wọ́n ní kọ́lọ̀ pò mí wá. Máa lọ mo mọ mọ̀ mi dání. Mo máa kú mi dání. Èèyàn mẹ́ta ni mo kú dání. Ìgbà tó ń dẹ́nu géètù fẹ́ wọ inú ọ̀sibítù yẹn, àwọn èèyàn dá mi padà. Alágbádá wa lọ sọ fún Àdìsá pé àwọn ti dá nìkan padà o. Mo tọ́ ara rí i, wọ́n ń salẹ̀ nù láì dẹ̀kọ́ ní yéé.
A ma fọ́ọ̀mù orin bí màá ní láti ń kọ́ lẹ̀ máa kọ́.
Balsa, olu du belu jema jo. Yan music. Bali se ko si music ma, ari wola to loku. Ari wona pa. Ala gba patuga o ke wo, e se bi gan won awon 20,000 ko sinu account yin. Eyin eyin te ba le ba mi appreciate baba wa yi. Baba ku ni won o, baba ku. Mo nife barista, e ma je ka je penu lasan. Mo nife barista ki se nu lasan. Baba wa yi won need iran lowo wa abi time. And this is one of the first things that I'm introducing. Se ko si nkan like cherry baba wa ebi ma so asiri kan fun won. Yes sir. Inu mi naa dun. Ẹ mention kini. Ṣé barista bá yín sọ àwọn ọ̀rọ̀ pé kẹ̀sì sọ́ra ifun láàrin àwọn onífuji? Ó sọ fún mi. Ṣé tíru wa máa ń sọ? Sọ fún mi. Ó máa dàbí ìgbà tó jẹ́ pé àsọdùn ni. Ó sọ fún mi, ó kìlọ̀ fún mi. A lot of things náà ta mọ̀. Ta bá ń sọ, á dàbí àsọdùn. Ó dàbí máa ń sọ fún wọn pé barista sọ a lot ní orí sí ìgbẹ́ díẹ̀ téèyàn ò gbọ́dọ̀ máa sọ síta. Wàláì téèyàn ò gbọ́dọ̀ máa sọ. Nígbà tó ń lọ tán, ó rí gbogbo wọn, barista rí ó dẹ̀ mọ̀, ó mọ̀ nínú gbogbo wọn. Bọ̀ bó ṣe wá rí wọn tó náà, àdúrà náà ló ń ṣe fún wọn. Àdúrà tó ń ṣe fún wọn, wọn ò mọ̀ pé ó pàrokò fáwọn ni. Wọn ò mọ̀, ó pàrokò fún wọn ni. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ti ṣe ni wọ́n ti ń jẹ. Wọ́n dẹ̀ ṣe torí tẹ bá gbèrè, ẹ sọ orin tó wà sọ̀tẹ́ sùn tó ní èrò lẹ́yìn tí wọ́n fi ṣoríire tó ṣe fún jì. Ṣé wá yẹ kó wá gbàgbé ẹ̀yìn tẹ jẹ́ orísun? Foundation, alájà jẹ foundation ẹ̀yìn bàbá tó jẹ́ orísun. Ṣó yẹ kí wọ́n lè gbàgbé yín? Ìjà táwa ń jà gangan ònìyẹn. Barista dẹ̀ nìyí kò sí ẹ́tà lè ná lórí barista. Kò sẹ́ kó náwó lórí barista tọ́lọ̀ òbùkún. Tàbá tó sọra wa lókù ni. Lẹ́kọ̀ọ́dù ẹ̀ níbo ni òjì ń gbọ́ láyé ìsìn? Èmi ò ní kankan bí ìkọjá barista. Èmi ò lè gbọ́n ọ̀gán ọmọ mi, mo lè gbọ́n ọ̀kọjá barista. Kódà ọmọ mi tó ń lọ Amẹ́ríkà ọ̀sùn gbọ́n ọ̀kọjá barista ń gbọ́. Barista ń gbọ́. Ẹ̀fẹ́ tí ó lókè barista náà ni. Ẹ̀fẹ́ tí ẹ̀yìn barista náà ni. Bàtẹ́ ni náà. Ẹ̀yìn barista náà ṣokó ní ẹni ọlọ́run bẹ́ẹ̀ lọ́lọ́run míyàn. Àdìgbé àjọ fẹ̀rẹ̀ ilé-ìlú Màárì. Bàbá wẹ̀ má sunkún mọ́. Bàbá wẹ̀ má sunkún mọ́. Ọlọ́run bá rẹ̀ yín lẹ́kún. Bàbá wẹ̀ má sunkún mọ́. Nítorí àríṣàmì. Bàbá wa má sunkún mọ́. Àtìlẹ́ ní mi ìmọ̀ ẹ̀dẹ̀ o. Ó paradí sí ìrìn ìrìnbẹ̀. Àìsí adé lọ mọ̀ fàyè pa. Bàbá wa má sunkún mọ́ ẹ̀wọ̀. It's so sad. Bàbá wa ẹ má sunkún mọ́. Ọlọ́run ọba a lè ṣe tán. Bọ̀dé gbà wípé Ọlọ́run máa lò wá láti ṣe inú ibi bẹ̀rẹ̀ sí ní dùn. Torí ẹ̀ láti máa ń sọ wípé ẹ má rí àwọn onífuji kankan bíi pé bóyá àwọn ni wọ́n lè ṣe anything. Ẹ má rí wọn bí ẹ pé wọ́n lè ṣe anything at all. Orí ẹ̀ lọ́lọ́run ọba ṣe dárú wa yìí. A dẹ̀ ti ń ṣe. Pé wọ́n dá mi lóhùn. Pé àwọn èèyàn ti ń transfer sínú àkáǹtì yín, ẹ má sunkún mọ́. Ẹkún kọ́ is not all about money gan. Ṣé rí ẹ̀. Ẹkọ̀bùnísàn lẹ fún mi yìí ti tẹ̀ mí lọ́rùn. Ẹkọ̀bùnísàn lẹ fún mi yìí. Báwo ni bọ́mọ̀ṣẹ́ bá bu ọ̀rẹ́ sọ, bọ́mọ̀ṣẹ́ bá wọ̀nyẹn sọ, tá ló mà mí, tá ló fẹ́ mà, tá lórí mi.
Emi ni the first Alhaji ninu gbogbo aje ole laye. Emi ni the first Alhaji. Nígbà tí mo ti rán kàdé, mo gbé lọ́wọ́ kàdé wà nígbà lórí ìdí. Ó tẹ̀ sàgbà fún mi pọ́n, àìyá àtúwò náà lọ́wọ́ kàfún níwà tẹ̀ lọ, ọdún òyìn náà tẹ̀ lọ. Ó ní mo kọ́ sàgbà òní kí n kó ní mo sàgbà níwà láì mo sàgbà rẹ̀. Ó lè gbà sábà kàlé ó lè di sábà kàlé ó ní láì lórí ìsìtì. Ọdún òyìn náà tẹ̀ lọ ká. Bàjọ́ tó lọ lẹ́ẹ̀kejì mi gbọ́ nígbàtà wà máa tọ́ lọ parí ìjà òní ní àìlápẹ̀lẹ́pẹ́ èmi máa máa rúrọ̀ sọ̀rọ̀ pé mi mi lọ tó bá ti sọ pé èmi lọ rẹ̀ wàlẹ́ ìròyìn tú ìwà rẹ̀ ẹgbẹ́ tẹ̀kí lọ ní jẹ́ nídìí àdúró láti parí ìjà ẹ̀sìn mílẹ̀ ẹ̀jẹ̀ tí máa ṣe ọ̀gbẹ́ yóò padà lékè náà ni bàbá wa n ò lè dáyé lóhun ẹ sọ pé kí ni ìdí tí wọn ò ṣe lè dáyé lóhun n ò lè dáyé lóhun àtọ. Ìdí ni pé gbàdí gbàdí ṣàgán wà láyé ìfẹ́ ojú lọ̀pọ̀lọpọ̀ wọn ní sí i. Gbogbo nǹkan tó bá tara bàdísà jáde wọn ò ní fẹ́ súnmọ̀ wọn ò ní fẹ́ rí. Ó ní ìtọ́jú náà ní sóhun o kí n sọ́ra o. O sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí náà. Sọ́ra wà láàyè ó ní ìtọ́jú náà ní sóhun kí n sọ́ra o. Kí n sọ́ra o kí n sọ́ra o. Gbogbo ọ̀rọ̀ ká lè sọ ni gbogbo orúkọ pámádá gbogbo orúkọ wọn bẹ́ẹ̀ náà wọ́n ṣe dá fáwọn bàdísà dá fún gbogbo àwọn tó kúròsì mọ́ orí ẹ̀ta máa ń sọ bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n fojú fíà látọ̀ ni ó ní òṣèlú ń gbé ọmọ lẹ́yìn o ọmọ ti yàn o. Bàbá wa gan sí yìí bàbá wa Láìdé Ọláwùmí Aláàjì Láìdé Ọláwùmí àwọn náà ń ṣe gbogbo ribiribi when it comes to ọ̀rọ̀ bàdísà wọ́n ní on behalf of Sikiru Ayinde bàdísà wọ́n ní lórúkọ ọ̀rẹ́ yín kàrẹ́ Sikiru Ayinde bàdísà wọ́n làwọn máa fún yín ní 20,000 lóṣooṣù. Ọ̀la wà kọ́ wa ọ̀la òun mọ̀ ṣe o. Mama ṣe o mo dúpẹ́ o. Aláwọ̀ àgbà kẹ̀kẹ́ ma kú jẹ́ ma ṣe mo dúpẹ́. Mi ma ro ilé ìtẹ́lẹ̀tẹ́ mi ma rí irú ẹ̀ yí o. Alùpùpù àṣóòṣùn lọ àṣóòṣùn báyìí balógun. Láti kò ṣe lálẹ́ ẹ̀kọ́ yìí o. Mo ti ṣe sàárà mọ́ṣáláṣí. Ẹ ṣe sàárà ẹ̀ mọ́ṣáláṣí láti. Wọ́n lábẹ́ sàárà mọ́ṣáláṣí lọ́la fúnra kàrà kí n pọ̀ pọ̀ fún mọ́ṣáláṣí. Wà láìta láì òsùn tá a bá ń sọ fáwọn èèyàn ó máa dàbí. Ìṣèlú apá mi ní ṣe filambos mi. Nígbà wo ló gba náà múra nígbà tí mo ti gbà náà ló wà lóun bẹ́ẹ̀. Nígbà tí wọ́n tẹ̀wọ́ jàlábíà. Ní ojú oorun. Àpapọ̀ máa jí lágbo mẹ́ta fún mẹ́sàn-án gbà láàmú. Ó yọ sí lójú oorun. Ó yọ sí lójú oorun wọ̀ jàlábíà ló wọ̀. Wọ́n ti fi filambos wá bá mi ní ṣe filambos mi. A sọ àbá sọ tá a bá ń sọ fún wọn. Ọlọ́run ṣàánú mi dẹ̀tọ̀. Láàrín tó wà lọ́wọ́ mi ọlọ́run ṣàánú mi gbá mi tó pọ̀ nǹkan nù kẹ́mi tó bá wọ́pọ̀ inú kẹ́ ló wà ìgbà mi tó kẹ́. Inú kẹ́ ló wà láti tún kẹ́ sí. Bàbá alága fúláìdì ọlá rẹ̀ wọ́n náà fi ₦10,000 sí yín lọ́wọ́lọ́wọ́ báyìí nínú àkáǹtì yín. Alága Friday Wahid Ọláòrẹ́ ara wọn mẹ́mbà wa náà ni wọ́n ara wọn olólùfẹ́ ààrẹ Dr. Sikiru Ayinde bàdísà náà ni. Ẹnìkan náà ń bí nsìn Fatuka Ọ̀kẹ́ Owó Tiwalade wọ́n ní every month àwọn máa fún yín ní nǹkan náà every month. Ẹ jọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín torí Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe àdéhùn gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe àdéhùn lórí bàbá yìí àgbàlagbà. Owó ewu orí ni o ṣé ẹ mọ̀ pé wọn ò bẹ̀ wá fowó wọn ò dẹ̀ fi ipá mú wa àdéhùn tá a bá ní ṣe ẹ má jẹ́ kí a ṣe o àdéhùn tá a bá ní múṣẹ ẹ má jẹ́ ká ṣe é ẹ má jẹ́ ká ṣe é a máa fi fóònù nọmba wọn yí sí i náà ẹ ìyàwó amọ̀dí náà tàbí dèmí Salahudeen Adéwálé ẹ màmí yìí èèyàn pàtàkì ni wọn wọn béèrè nọmba yín wàá máa fún wọn ní agbára ọlọrun ní agbára ọlọrun. A máa ń sọ fún wọn pé bàdísà máa ń yọ sí àwọn tó nífẹ̀ẹ́ dénúdénú nígbà tó wà láyé. Lásìkò náà ni mo ṣe rí o. Lásìkò náà ni o. Ọdún jàlábí àwa ìjì o. Aláwọ̀ àkùbà má ṣe. Ẹ̀rí kọ́lọ́run kó ṣàánú ẹ̀rí pé kò sọ fújì kankan tó fẹ́ ṣe nǹkan kan fún yín. Àwa lẹ rí kẹ́rí bí ọmọ. Ọba ẹ̀jẹ̀ kí ọjọ́ yìí kó da lójú wa. Ẹ má wọ́rì bàbá wa ẹ má wọ́rì a sì máa yọjú sí yín. A máa yọjú sí yín lágbára ọlọ́run
ni ọlá Ọlọ́run àti ọlá ọ̀rẹ́ yìí gan tí kò sùn ní agbára Ọlọ́run kò tún gan tí gbogbo àwa mẹ́mbà lè ṣe lọ. Ẹ máa rí nǹkan fi rìn láti fi lè máa rìn láìpẹ́ ọjọ́. A máa sárí ẹ̀, a máa sárí ẹ̀ fún yín ní agbára Ọlọ́run. A máa sárí ẹ̀ fún yín, a máa sárí ẹ̀ fún yín. Ọlọ́run ṣàánú mi o. Bó tilẹ̀ wù kó mọ tó láìpẹ́ ọjọ́, a máa sárí ẹ̀ bí o ti ẹ̀ ju pọ́npẹ́lẹ́ lọ. Pé bọ́dẹ̀ tún máa máa gun ọ̀kadà kiri, abẹ́ máa máa gun márúwá kiri. Láìpẹ́ ọjọ́ mo fi ń darí lójú pé Ọlọ́run àmúkò náà rọ̀ yín. Ọlọ́run àmúkò náà rọ̀ yín. Irú yín kọ́ ló yẹ kẹ́ máa jìyà. Torí ẹ gbà fún ẹni tọ́lọ́ ń fún ní ògo. Láti ilẹ̀ tá a ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wáyé lẹ́nu wò làwọn èèyàn ti mọ̀ pé ìfẹ́ òtítọ́ lẹ ní síbà níta. Ìfẹ́ òtítọ́ ẹ̀ẹ̀dẹ̀ bínú orí ẹ̀ẹ̀bínú ẹ̀. Ó tó nǹkan tó yẹ káwọn ọmọ onífúji máa ṣe lélẹ́yìí tó máa ń dùn wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe rú yín ló yẹ kẹ́ máa rìn kiri. Kì í ṣe rú yín ló yẹ kẹ́ máa gun ọ̀kadà kiri. Orí ẹ̀yìn lẹ jẹ ìyá nǹkan tí gbogbo wọn fi ń jẹun. Àwa ò dẹ̀ ní yé sọ. Torí ìdí ò tí kùnú wọn kò mọ́rukú tó máa pa òun. Ẹ tí ò bá tọ́jú àgbàlagbà, báwo làgbàlagbà tiẹ̀ náà ṣe fẹ́ rí? Àṣẹ́pè kìí ṣèpè kìí ṣe fún kankan. Lọ́rírù yóò gbọ́dọ̀ máa fi ewu kẹ máa tiẹ̀ fi sọ pé bóyá fi ń gun ọ̀kadà. Síbà ní sábà wà láyé. Sí nǹkan tó nawọ́ sí ní gbogbo àgbáńlá ayé tí Ọlọ́run ní ṣe fún. Torí ẹ̀ náà ló dẹ̀ ṣe sọ fún yín pé tọ́lọ́ ń bá jẹ́ kí òun ní àlàáfíà bẹ̀rẹ̀ tó jẹ́ ìyàmọ́. Olùmọ̀ àkọ́kọ́ ra mọ́tò bá kọ́lé fún mi o. Bá jáde làwọn máa lọ o, kò sí wàhálà kankan fún wọn. Àròsọ̀lá oníwàlà kọmíṣọ́nà oníwàlà mọ́ láéláé. Ṣé ń kọ́ fún wọn? Mo wà lára wọn tó bá sọ àṣírí. A ti máa ń sọ wà láìsàláì tá a bá bẹ̀rẹ̀ sí sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń rí lẹ́ni àdúrà wọ́n á máa lẹ òkò pa wọ́n ní títì ní. Wàláì. Gbogbo àwọn onífúnjì tí wọ́n ń rò pé èèyàn àdúrà ni wọ́n. Torí ẹ̀ ló ṣe máa ń kárìwò àyí lára tí wọ́n fi máa ń rò pé àbínú orí. Àbínú orí inú mi dùn pé ru yín náà jáde. Tọ́ ẹ̀yin lẹ́jọ́ sọ gbogbo nǹkan tí ẹjọ́ ṣe pọ̀. Ṣeru yín èlò ni wọ́n fẹ́ fún yín, èlò ni wọ́n fẹ́ fi da yín lọ́lá. Ẹjọ́ kí ni ẹgbẹ́ fún màánù ń ṣe pẹ̀lẹ́ yìí bàbá bàbá ìtẹ̀ wà ń bẹ̀. Kí ni àǹfààní tẹ̀ rí ń bẹ̀ kí ni wọ́n ń ṣe. Ẹlòmísọ àtúngbòkadà àtúngbòmọ́tò àdúgbò ẹ̀ náà fáwọn náà lóhun tó. Ẹjọ́ tún bá mi rì pé ni account number bàbá wa kọmíṣọ́nà. Ó wà ń bẹ̀ kí àwọn èèyàn wò dáadáa. Ó wà ń bẹ̀ gbogbo ẹni tó bá fẹ́ ṣàánú tó bá fẹ́ help bàbá wa yìí. Kò sí iye tó kéré. Kò sí iye tó kéré tẹ̀lé tẹ́ẹ̀dì sí bàbá yìí. Bàbá yìí kọ́lẹ̀ tẹ́ẹ̀dì ẹ̀ sí. Ààrẹ Dr. Sikiru Ayíǹde barista ni. Mo nífẹ̀ẹ́ barista kì í ṣe tẹ́kú. Ẹ bá rí pé bóyá ìfẹ́ pàtó ń gbọ́ orí ẹ̀ àsìkò tí Ọlọ́run fẹ́ fi tẹ́ẹ̀tì wa lélẹ̀ pé ṣé tòótọ́ la nífẹ̀ barista. Ọmọ tó lọ ìwá mi. Gbogbo nǹkan tá a bá ṣe ń sìn yìí ládà ìwà ńlẹ̀. Ààrẹ Dr. Sikiru Ayíǹde barista náà dẹ̀ rí bìkọ́ bàbá ìsọ pé wọ́n yọ sí àwọn lójú oorun last week. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí. Àwọn ẹ̀rúbà mi o. Bàbá wa ṣé ti parọ́ kan fún yín? Tẹ́ta. Èyí gan kọ́ la kọ́ fẹ́ pè lónìí. Aláwa kan nínú àwọn onífúji. Olódì sàpọ́ǹtì wa. Aláwa kan. Ìkan nínú àwọn onífúji. Ó jẹ́ wípé ó wà lára àwọn tí barista ṣe àdúrà fún. Tó tọ́ lórí. Bẹ́ẹ̀ni. Olódì sàpọ́ǹtì wa lónìí. Ó ti yé mi. Kí ṣíṣe ọ̀gbẹ́ yìí ti wà ń lẹ̀ ó ti ẹ̀ka ti ń tábìlì yìí pẹ́. Bẹ́ẹ̀ni.
ta ti postpone ta postpone tori e lati wa siwe kan yi loni e ni wa wo ba ti ta jo ti yin last week loju oru e o le ni jo to ori ti ti mo koja be ni la ilaha illallah gbogbo wa ni awon o gbegbe aye bi won ma ku mo ti mo tun gba number ti mo to mi mo da la number to wa be na ni So te ba pe won o kin da yin lohun won a kan ri bi pe o kan ni o kan ri to we da ni soro ka te so na ni emi na fo mo ni kan lo ti mo so pe wo la ye yi se ni so yi wa ke yi se lo ara ma mo nlo ri to ko e beluwa owo ni won se ni so yi wa ke yi se lo gbogbo to ba wo ka lu ku lo nje nile won gbogbo to ba wo ka lu ku na nje nile yi ti mo e ma gbele mi olohun olohun bi ni se bagwe ni malaika bi ni se bagwe la ri jandu bagwe se ko bela gbogbo na o ri ko gbogbo si si na no je bẹ́ẹ̀ náà jẹ́ bẹ́ẹ̀ òun náà dorúkọ o títúra yìí nípa ríṣà mfr agbájọ́ lọ́la jẹ́ jẹ́ bọ̀ kò dorúkọ kò bọ́ lọ́ dorúkọ kò bá lọ́bi dorúkọ sọ́dọ̀lọ́dọ̀ àrẹ sọ́dọ̀lọ́dọ̀ àrẹ sọ́dọ̀lọ́dọ̀ àrẹ sọ́dọ̀lọ́dọ̀ àrẹ sọ́dọ̀lọ́dọ̀ àbáwá alájí ọláìdí ọláwùmí wọn náà wọn ti transfer 20,000 fi sí yín wọn náà wọn máa fi 20,000 lóṣooṣù wọn náà wọn ti bẹ̀rẹ̀ pé látòṣù yìí lọ àwọn ti bẹ̀rẹ̀ àwọn ti transfer 20,000 sí yín lágbára náà tàbá ṣe ń parí ètò ní orúkọ bí àti gbogbo àwọn tó jẹ́ odm náà ọ̀pọ̀lọpọ̀ wọn náà àwọn tó ń ṣe kiri náà odm náà ni wọ́n wá o dátílẹ̀ fún jíkò membership àwọn ni bagbo nu ètò tá à ń ṣe yìí wọ́n fi owó wọn ṣe wọ́n ná owó lórí ààrẹ Dr. Sikiru Aide Badita wọ́n fi táìmù wọn ṣe gbogbo ọ̀pẹ́yàn fi nífẹ̀ẹ́ yẹn wọ́n fi ń tẹ̀lé Badita lára wọn náà lónà àwọn a máa fún yín lówó lóṣooṣù yìí wọ́n bá papọ̀ gbogbo wọn pátápátá pẹ̀lú èmi ni mo sọ pé ti máa jẹ́ parí látòṣù yìí lọ 50,000 every month owó oúnjẹ ni oúnjẹ ọmọ ni oúnjẹ ọmọ ni. Alhaji Ismail Ademola Adesigbin aṣíwájú tiwa náà láti London àwọn náà náà wọn ti send 20,000 sí yín. Ayawa Ajiun Oluwatoyin Sulaimon àwọn náà náà wọn ti send owó sínú àkáǹtì ojútáyé yẹn wọn náà wọn ti send owó sínú. Bàbá wẹ̀ má sunkún mọ́ ọ̀rọ̀ yìí ti dayọ. Aláwàkúbà. Ọ̀rọ̀ yìí ti dayọ látòní lọ. Ọlọ́run ló pé pẹ́sẹ̀ wà lọ́dún orí. Ọlọ́run ló pé pẹ́sẹ̀ wà lọ́dún. Tàbá ti jẹ́ kékeré o, káṣá ti léèrè púpọ̀ dára jẹ́. Ọlọ́run ló pé pẹ́sẹ̀ wà lọ́dún. Ó ní mo sọ di mọ́tò pé tàbá fẹ́ ṣe méjìlél orí tàbá kọ ni rẹ̀. Bọ́pọ̀lọpọ̀ máa ń kọ́kọ́ fún ọmọ náà níṣẹ́ wà sí pápá àti sí báyìí. Kọ́kọ́ sọ pé àwọn ò ní kọ́ tẹ́lẹ̀. Wọ́n lórí ẹnìkan ni mo ní pẹ́jọ́ jẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹnìkan lágbe ti ní ọlọ́run ló pẹ́ yé pẹ́sẹ̀ wà lọ náà. Bàbá wa ẹni pé ká kọ́kọ́ máa kọ pé tẹ́lá fẹ́ẹ́ bẹ̀rẹ̀ mí sì ní fún máa pé ká máa kọ́ ọlọ́run ló pé pẹ́jẹ́ wọ́n láwọn ò ní kọ́ wọ́n ní orin ẹnìkan ni. Wọ́n ní orin ẹnìkan ni wọ́n wọ́n kọ́kọ́ tẹ́lẹ̀ ajá ló máa jẹnu gbogbo wọn. Bẹ́ẹ̀ni ọlọ́run máa ń kọ ẹ̀sìn. Ọlọ́run ti gbé yẹn síbẹ̀ báyìí. Ọlọ́run ló pé pẹ́jẹ́ wà lọ náà. Bàdísà wá di pé orin ẹnìkan. Bàdísà ni wọ́n wá ń sọ pé nìkan ni. Orin ẹnìkan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Mo dúpẹ́ lọ́wọ́ yín títí máa ma ṣe dúpẹ́ o. Bàbá wa ẹnìkan ni ká dúpẹ́ torí tẹ bá bínú ọ̀rẹ́ yín láti lẹ̀ tẹ bá bínú ẹ̀ ni irú ọjọ́ òní ò ní wáyé. Kò ní wáyé ọ̀la ìsàlà. Irú ọjọ́ òní ò ní wáyé ìta máa ń sọ nìyẹn. Bàdí máa dé ìpínlẹ̀ ọmọ máa dùn dán gbọ́ kí ni a máa dùn ní pé bàbá yẹn kó tó ọba máa sun ojoojúmọ́. Olùwà sọ dayọ̀ fún lé ní báyìí. Gbogbo akọ bẹ́ẹ̀ tàbá pé bẹ́ẹ̀ aṣọ fún ibẹ̀. Tọ́jú bàdí máa dé tẹ bá pe núrù. Bẹ́ẹ̀ báyìí kọ́ mi sọ̀rọ̀. Báyìí lẹ́sẹ̀ fún wa ní àkókò oríta kò jù bẹ́ẹ̀ lọ. Torí bàdí máa dé tó lè fún ọ̀lẹ̀ wọ́n á sì tún máa sunkún náà ni.
wa laye ore mi ba wa laye ma mo se mo si ba laye wo se ni si ore ni ti lo ore ni ti lo ore ni ti lo da wa ko na le ba de ba ni na saki de ba so na saki e ga fi la ati be hmm ni do ko se gbe awo kan yi won gbe mo gbe mi ku nbe ni hmm pe ko mo ni ba ni sa pe ko mo wa lo do bi mo se yi hmm ati manager re Baba wa Allah o se je ka dupe fun. Ah, ni regret nkan ta gbe dani yi. Allah wa. Emi ma nso gugu eyin agbagba oni fere oni fuji. Ki se awon oni fuji lo le dun inu. Ah. Won ri ni opolopo won ani awon tin ni pe ki gugu yin tete lo. Be ni. Be ni. Ko wa ma pito kito. Ah. Ko wa ma tu ito kito kito so. Ore mi ni. Ore mi ni be ni so nku lo fun mo ba ma. Eyin lo nparo mo yo kan e. O nku to mo lo le bu. O ma ba. Aba ora kara ati yiye ko hmm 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 baba wa ti won ti eh e je ki a je ko won dagbere fun wa won ti court kini e tori won ti wa too emotional about it ka kon je ko kon dagbere fun wa kali yonda bo gugu eyin te ba sa fe ma fun won ni nkan e ma tende e ma tende baba wa ta kini e court ni mo ri be mo ri pa ti pe e ti sunkun ju loni e ma je ki ase tun ma awon eyan ma bere ni wa e ma ma ri alati lori sirisi Allah wa kan ti ko wa ti se loni mo o ko wa ko wa ti se loni nikan o e ma ma ri lo ni e ma ma ri lo tori awon ba se nwo lori YouTube awon mi kan ti o fi esi loju foran ba yi rara so ti won ba nwo e ma ma ri pe e ma ma ri lo te ba sha di ri alive e sha ma si alhamdulillah alhamdulillah o gbe nkan to promise yin loju aye yin ti ku oje ko ri se o ma ma bere si ni lo awa yi awa yi lati le gbogbo ojo kijo to ku te ma tun lo laye pelu nu idunnu ni Allah mi o so su ni idunnu yin ma ma ri niu ni agbada lo gbogbo nkan ta won te ro pe boya e ti nkan ti won je le lowo ti won o le se fun yin be ba se laju ni bere osu ko su Ruga e mama sali alhamdulillah ni. Idunnu le mama ri. Gbogbo nkan te ma je. Ah ti lai lai e ma pe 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 pe. Alaafia t'Olorun wa fun yin ko ni gba lara yin. Gbogbo nkan te ma wa je ti lai lai ye. Olorun a fi pe yin te ma lo pa barista. Olorun ma ti ara wa a ma se. A ma ti ara wa a ma se fun yin. Eh fun ta gumo laye. Ami eh ora gomo laye ami ti agbara olo eri wi pe ore yin si ti yin wa Allah o de so fun wa pe ka se eto tori ti ba ta ba wa laye a ma se fun ju bayi lo o de ko so pe ta ba ti e wa le 100% nkan to re yin o promise yin e ja pe pe a ma se ko da daji Allahu akbar ti agbara olo gbogbo bi te go ka da de laye le ma gun moto de Allahu akbar o ba ki ta wa Olorun oba fun wa ni agbara lati se ni. Ami. Gbogbo bi te gan ma ruwa de gbogbo e le ma Olorun ma wa fi ni arin adugbo. Olorun ma fi oro yin se ah. Se nu awon eyan. Allah wa. Olorun ma fi oro yin se ah. Ni enu awon eyan. Allah wa. E wa ri wi pe ore yin te ri loju orun ni last week o ni mi ni. Allah wa. Allah wa. E te to pe ri e lo ninu kosi na le tun fi lo di akara. Allah wa. Bi se tara fun. Allahu akbar. Inu ko ti ko si. Allahu akbar. Wa wo nkan to wa gbe yin wa fun re. Tori to ni fuji bu ta fe lo tele. Ori fuji bu ta fe lo tele.
bẹ́ẹ̀ni tí kò bá disappoint wa ni ni rántí pé a máa lò ní ẹ ti wà lójú ọpọ́n ti pẹ́ gan tó ti ẹ ká lò sí ti pẹ́ wọ́n ti ń rò orúkọ yí àwọn ti gbàgbé ẹ̀ ọlọ́run fi ran yín létí báyìí ọlọ́run ti dúkẹ́kí ọ̀rẹ́ yìí ti yọ sí yín bí ọ̀rọ̀ bàbá wa kọ́lá lóòtú fíìmù ti bẹ̀rẹ̀ ó ti gẹ́ tàtàdì nìyẹn ẹ máa dunnú ni kẹ́ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹ wọn mọ́ àwa ta tọ́mọ fún yín àkọrí o dúpẹ́ ìdùnnú tí ọ̀rẹ́ yìí ààrẹ dr síkírù àyìndé tí wọ́n fi ń dun gbogbo àwa lólùfẹ́ ní káàkiri àgbáláyé tọ́lọ́ fi gbé wa dépò tá a dé yìí ìdọ́fẹ́ ọmọ ẹlẹ́ran tó bẹ́ẹ̀ di pé kìíní tó rọ́mọ ẹlẹ́ran náà ìkànnì bọ́ tó bẹ́ẹ̀ di ọmọ olè olùbáríta yí padà ẹ tó fẹ́ máa fo fẹ́ǹsì ẹ tó fẹ́ jẹ́ ríà kàtà orin barista yí padà sí dáadáa ẹ tó jẹ́ pé kò sí ẹ̀ nírètí mọ́láyé ó gbọ́ orin barista ó yí padà ẹ tó jẹ́ wípé ó wò ó pé ìjọ ti ẹ̀fẹ́ ẹ tó fẹ́ lọ pokùnso tóbi barista yí padà tó bẹ̀ wá di nǹkan láyé wá sí nǹkan kankan tá a fẹ́ fi san orin padà ṣẹgẹ kò sí kankan tá a lè fi san orin padà tá a bá ṣe inú ọ̀rẹ́ yìí kò lè dùn sí wa tá a bá ṣe kò bá nǹkan tí a ṣe gbé ètò yìí kalẹ̀ kò bá lọ mọ́ nìyẹn torí ètò gbogbo ẹ̀yìn tẹ́ jẹ́ bí àgbààgbà yìí náà tá a mọ̀ pé ẹ ní ìfẹ́ torí inú gbogbo àwọn tó ń jọ ń dí wéré náà ń pọ̀ nígbà náà bọ̀tì ìfẹ́ tẹ̀yìn ní pẹ̀lú nǹkan fẹ́ bí ẹ̀ sọ fún wa yìí tí yìí tún wá yàtọ̀ nínú gbogbo wọn tí yín yàtọ̀ bẹ́ẹ̀ ni tí yín yàtọ̀ ni agbára ọlọ́run ọlọ́run àjẹpẹ́ fún wa bàbá wa kó tó di wípé a máa ṣí sílẹ̀ báyìí ṣẹ̀kẹ́ torí ẹ fà wọn mọ ní fújì ilẹ̀ fún wa o kò sí nǹkan tẹ́ ẹ lè bá wọn sọ tí wọ́n lè gbọ́ bọ̀tà wa náà máa máa sọ tiwa fún wọn tọ́lọ́ àti ràn wọ́n nú torí wọn ò gbọ́dọ̀ bàbá ikú ẹ tí ò bá tí ikú láyé yìí kò sí ìmọ̀ irúkú tó máa pa òun ẹ má jẹ́ kárí ra wa ẹ má jẹ́ kínú àwa ẹ̀dá ènìyàn kí búburú wa kó pọ̀ ètú ti jẹ́ ọba tí ọkàn àwọn èèyàn wọ́n ti wá owó kọjá kádàrá ìjọ tí wọ́n ti wá ń lé náà tí wọ́n ti wá ń lé pẹ̀lú gbogbo ayé tí wọ́n wá tó ṣé wọ́n ti tún ọmọ abínú ayé ṣé wọ́n ti tún ọmọ agbájé lọ́lá àti tẹ́lí dẹ̀ pé barista ó bínú gbé nǹkan ẹ̀ wá ni nígbà tí wọn ò dẹ̀ mọ yí ẹ̀ ó sọ pé wàá bínú gbé lọ ó dẹ̀ gbé lọ ọdún mẹ́wàá lé léyìí sí ìfújìwò la gbọ́mọ́ kò gbé lẹ́fẹ́ ó bínú ni ó bínú èmi máa ń sọ pé tàbí barista wà lórí sickbed ìjọ more than 2 hours la fi sunkún nígbà tó ń sọ nǹkan táwọn onífùjì ṣe wọ́n dalẹ̀ wọ́n jẹ́ kí omi yọ lójú barista níbi ọjọ́ kú pé gbogbo ẹ̀yin tó ń ṣe kinní yìí fún ẹyin dà. hello sir mo ń gbọ́ sà. ṣé ẹ gbọ́ mi sà. bẹ́ẹ̀ sà. ní orí sickbed ó fún ẹkún kíkankíkan pé gbogbo ẹ̀yin tó ń jìyà fújì fún ẹyin dà mélòó ni wọn ló yọjú sí mélòó ni wọn ló mówó lọ́gọ́ pé bàbá yìí ò gbọ́dọ̀ kú wọ́n fi ilẹ̀ ni pé bóyá tó bá lọ tán ìràwọ̀ àwọn aṣáì ṣóṣù wá ṣáì ju bó ṣe wà lọ wọn ò dẹ̀ mọ̀ wípé ẹ tó ń ṣe ètùtù fújì nígbà tó wà láyé náà nìyẹn ó ló ṣe ẹ ṣe gan ni bàbá wa ẹ ṣe gan ẹ jọ ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ barista káàkiri àgbáláyé bàbá wa kan bì náà ọlá ascot wọn náà wọn ti send 20,000 sínú àkáǹtì mi náà ẹ bá wa ṣàdúrà fún ọpẹ lọwọ náà wọn bá dáadáa mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wọn bá àtàlà afúnni mẹ́sìlì wọn bá àtàlà gbogbo ẹyin fáńsì lọ́ba yín
ọmọ agbáre sára mi láyẹyẹ. Ikú ni jáyé lẹ́yìn mi láyéláyé. Àwọn onídàáyé lẹ́yìn mi máa ń di àwọ̀. Pẹ́ẹ́pẹ́ẹ́lò sára jọ máa ń bá àwọn wáyé. Mo dúpẹ́ ọ̀pẹ́ mi òótọ́. Mo dúpẹ́ ọ̀pẹ́ mi òótọ́. Aláwòrán àwọn oríyàn rẹ̀ ni. Ikú pa lára òkà rárá lẹ́rú. Ikú pa wọ̀fà ikú porí wọ̀fà àwáyé ikú kankan ò mọ́ sí agbájẹ́ lọ láti ìmìlẹ̀ owó lọ́wọ́. Ọdún tẹ̀lé ẹ̀kọ́ tẹ̀lé ẹ̀kún rí sí òfin agbájẹ́ lọ́lá. Ó ti tọ́jú ayé ó ti wá sí ibà máa ráyé ó ṣe kó máa fẹ́ni tó ṣe kó máa òun ti lè báwọn tó fẹ́ sí aráwọ̀ àti àforí jágbọ́n. Àlàwòrán ìjọ rẹ̀ ó dàbí máa lọ ọmọ ìdíyà o. Ó dàbí máa lọ ọmọ ìdíyà o. Mo gbé ẹni lẹ́ẹ̀mí ò rárá gbé mo gbá parí mi ò rárá pa gbé. Mo gbẹ́sẹ̀ mi ò rẹ̀ ẹ̀sẹ̀ gbé mo rárá mi ò mà nínú sí tìrúbà rí sáà mi. Mo délé òkè ilé o. Ó dà iná ko ìpàdé lálá òrà. Mo bá gbọ́dọ̀ mú ọ̀dọ̀ lọ́rùn. Ode le o ki le o.